Bienvenue sur ce second et dernier numéro du News Flash Imeco News, numéro exclusivement consacré au culte célébré dans le compte du 36e anniversaire d'inhumation du prophète pasteur Samuel Biléou Joseph Oshofa, fondateur de l'église du christianisme céleste. C'était le mardi dernier, 19 octobre 2021 à 11h, que ce culte a été célébré en honneur de l'homme de Dieu et dans la grande cathédrale érigée sur la terre sainte d'Imeco au Nigeria. En prélude à ce culte, une veille de prière colorée d'adoration, de cantiques, voix d'animation soutenue par la nourriture de l'âme a enrichi ces moments très enthousiasmés qui ont rassemblé autour de l'événement Bénin et Nigeria, une initiative de Papa Gérard, responsable de l'association œcuménique Jésus me voit de Cotonou au Bénin. Suivons les moments forts de cette veille. Extrait.
tẹ́wọ́ gbà lọ́jọ́ náà ó máa sọ ọ̀rọ̀ nínú èyí tí ó sọ nípa ẹ̀sìn wa. Èyí ló kù wá ìdánilójú ẹ̀sìn wa nínú wọn mi lọ. Ẹ̀jẹ̀ ká sí ẹ̀sìn ìtọ́jú pẹ̀lú ìfẹ́ ìmọ̀ àtòtítọ́. Ọlọ́run ti fún ọ̀ṣọ́fà bóyá mo ní ta ní ilé wu ọmọ ọ̀ṣọ́fà. Tó bá mọ rírì iṣẹ́ ọ̀ṣọ́fà ó lè dìde tó bá wọn jó. Aye, pero
ènìyàn ni gbogbo ènìyàn mi ẹ pariwo hallelujah. Yorùbá ní ènìyàn ló mú ní mọ́nìyàn olùjọ mímọ́ ló mú wa pàdé ara wa ènìyàn ló mú ní mọ́nìyàn bébí kò bá tètè lówó káyé má bù mí. Bébí kò bá tètè lọ́lá káyé má bù mí. Bébí kò bá tètè lówó káyé má bù mí. Bébí kò bá tètè kọ́lé káyé má bù mí. Tímọ́tímọ́ màmá mi láti ké tutù. Kóró ọ̀la ó bọ̀ wá dé lọ. Ó pẹ́ pé ẹ̀kọ́ sì máa sórí ilé. Ó ti tọ́jú mi sọ́ọ̀kì. Ayọ̀ ọ̀la ó sì máa sórí ilé. Mo ti gbé ọdún mi sọ́ọ̀kì. Ayọ̀ ọ̀la ó sì máa sórí ilé. Ṣẹ́bẹ̀ ni àkóbá kú, kó má ṣe lọ lálẹ́ pín. Bí ẹni bá fẹ́ láyé, àti lórí rẹ̀. Bí ènìyàn kò bá kú, kó má ṣe lọ rẹ̀ pín. Bí ẹni bá fẹ́ láyé, àti lórí rẹ̀. Ẹ tún máa gbọ́, ìbọn ló bá gbé o, bí àbólò bá kò bèrè. Àti gbogbo níbẹ̀ o, àsọ̀rọ̀ àti mi kéde, ìbọn ló bá gbé o, bí àbólò bá kò bèrè. Àti gbogbo níbẹ̀ o, àsọ̀rọ̀. Ìjọ bàbá mi bí lewúlé léyìí, ìjọ ṣọ̀fàyé o, bàbá mi ọmọ, bàbá ọmọ ọ̀ṣọ́fà, bàbá ọmọ. N kò pé nílẹ̀ o, ọmọ jagunjagun, ọ̀ṣọ́fà o. Ẹni àgbẹ̀dá ara níṣẹ́, ó ṣe é gidigidigidi. Bí ni wọ́n máa ń ṣe o, ọ̀pọ̀lọpọ̀ ìgbéléwú lára mi, ìmọ̀lẹ̀ ayọ̀ akínyadé báyọ̀ o. Àti ní ẹ́díìtì ọjọ́ náà rèé, ọ̀pọ̀lọpọ̀ àti ní ẹ́díìtì. Nígbà tí rẹ́kọ̀tì bàbá jáde, gbèsè lé wọ́n ní kò ní jáde. Àti ẹ̀mí ẹ́díìtì, ó bá bá nígbà, ó ní rẹ́kọ̀tì tí akéde fún bàbá mi. Ta ló fẹ́ di lọ́wọ́? Mo wá wí pé kò sẹ́ni tó fọwọ́ bọ̀jọ́ kó máa yọ. Kò sẹ́ni tó fọwọ́ bọ̀rùn kó máa yọ. Ìràwọ̀ mi àásán káàkiri àjà. Ẹ̀yẹ bàbá mi ọ̀ṣọ́fà, ẹ bá mi lọ́dún bàbá mi. Ẹni sì ó ẹ mọ̀ sí ẹ̀yìn ẹ̀yẹ bàbá gbogbo ẹ̀yìn ìyá mi. Àti ìjọ ìgbé, màmá mi Kẹ́hìndé èjì rẹ̀, aláìṣògùn ọmọ níyọ̀ bí. Ilẹ̀ lè jì lẹ́sẹ̀ èjì rẹ̀. Ìyá àdúrà kọ́. Èso mẹ́kì kọ́. Àti ìyẹ́dìtì. Mama Gare lẹ̀. Ìyá ìjọ wa.
Mi maman de, mon baba Jéhovah sọ̀jẹ̀ mi wẹ̀ kó fúlé. Àjìbẹ́ bí èèyàn dàgbé pẹ́ dandan tó ràn ẹ́ dàgbé pẹ́ tó wà bàbá dé. Nínáwó mi ìwé náà kí gbọ́n, mi wá sí pẹ́ dákúrẹ́ Jéhovah dé ìyọ̀ tó wá tán. Àsìpẹ́ ẹni wò tó yí tó gbé wọn rẹ̀, àwọn gbà ń darí rẹ̀ tó gbé jáde. Jésù làkúrẹ́. Òhòdè Jésù lọ́rọ̀ jọba lẹ́wí máa tó sí ẹ. Jésù lọ́rọ̀ òhòdè Jésù lọ́rọ̀ jọba lẹ́wí olówó hàn mí kan sọ̀rọ̀ ọjà kíkégbé. Comme annoncé précédemment, la parole de Dieu du moment, prêchée par le vénérable supérieur évangéliste Feso Jaye du Nigeria, a retenu l'attention de tous et s'est appuyé surtout sur les comportements des uns et des autres en tant que créature du Dieu vivant, Dieu du prophète Oshofa, en ce qui concerne la foi en Christ et ses œuvres dans la chrétienté. Comme Papa Oshofa dont la veille nous réunit, nous l'a toujours enseigné. Extrait. Alors, quels sont ces comportements malveillants? Les œuvres de tes mains, est-ce qu'ils favorisent l'Église? Tes comportements et tes manières, est-ce que cela permet à l'Église d'avancer? Alléluia. Allons naître de nouveau. Car Papa Oshofa a suivi sans relâche le Seigneur Jésus-Christ. Alors sur la main courante, c'est la même demande que je sollicite à votre égard. Suivons donc de tous nos cœurs, de tout notre cœur le Seigneur. Et si tu continues dans ces œuvres, jette un coup d'œil dans ton rétroviseur et réfléchis. Alléluia. Alléluia.
Les animations de la chorale Jésus me voit déplacées sur les lieux à cette cause de concert avec certaines chorales du Nigeria ont clôturé cette belle soirée qui n'a pas pris trop de temps à faire paraître le jour même, journée de la célébration du dit culte en honneur du 36e anniversaire d'inhumation du fondateur de l'église du christianisme céleste. Et comme je le signalais plus haut, dans la matinée du mardi 19 octobre 2021 à 11h, le culte a démarré. Suivons les moments forts de ce culte. Extrait. Mado soha hewa to aiba jile miwa bebe to nu kodo eto afunu he ero nyira to mito le we do mito to agunloto we na gwalu na azon ile jali bojo na mi ohun si to ile otogun to ewe do na kheti faza egbe to gboro ni koru petole poji iko mado soha he me agunlo na no
Onato nuko ye egbeso welu black bajana mi. Ajo akunto etoblo, ajo akunto le doblo. Nami kuno kibo weto, nami dule kito àwọn alepoji. Aje mi to ni go. Jésù Kristi okun ekuna mi odo. Asiri wípé Ọlọ́run òkú. Bàbá, jẹ́ kí ọmọ ijó láyè lọ́dọ̀ rẹ. Jẹ́ kí ìránṣẹ́ rẹ àgbà pátápátá olùdásílẹ̀ bàbá wa SBD Ọ̀ṣọ́fà ọmọ bíbí inú ẹ̀ làkẹ́ ẹ̀mẹ́kọ́ jẹ́ ráyè lọ́dọ̀ rẹ. Èyí tó fi sílẹ̀ má jẹ́ oníbàjẹ́. Ṣàánú wa Ẹlẹ́dàá. Ìtọ́nímọ̀ ìmájọ́ bàjẹ́. Ó ṣe ń lò yẹ àfẹ́ wá bá wa tún ṣe. Àpáta ayérayé bá wa tún ṣe. Gbàgbára lọ́wọ́ alágbára tí fagbára nínú lára. Bàbá gbàgbára lọ́wọ́ àwọn alágbára ìjọ mímọ́. Kó fagbára ní ìjọ mímọ́ lára. Jẹ́ kí ìjọba rẹ̀ kó wà nínú ayọ̀. Kó wà nínú ìṣọ̀kan. Kó wà nínú wàhálà. Kó kúrò nínú wàhálà. Kó kúrò nínú ẹjọ́. Kó kúrò nínú ìdààmú. Ṣàánú fún wa Ẹlẹ́dàá. À ń bẹ̀bẹ̀ tọrọ fún àbùtọ́ nípa látọ̀rí ìtẹ́. Ìwọ ni ọba aláàbò tí ayé kò lè fọwọ́ kì. Ṣèbí wọn ló gbé ọ̀run ró tí kò wọnú ayé mọ́lẹ̀. Kílẹ̀ tó fi gbẹ́rọ àkòrí o nítorí agbára ńlá rẹ ni. Ní orúkọ Jésù wá dàbò rẹ bò wá. Àbò tó nípa bí àwọn ẹni wá dàbò wá. Àbò táyé ò lè kà wá dàbò wá. Àbò tájé ò lè kà wá dàbò wá. Àbò tí oṣù àti àjẹ́ ẹlẹ́mọ lọ́ọ̀gùn tí wọn kò lè kà wá dàbò wá. Bàbá wa náà ó wà nílẹ̀ àjò lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí rẹ̀ jẹ́ ó máa ṣamọ̀nà wọn. Jẹ́ ìjọ rẹ tí wọ́n fi sílẹ̀ ń bí. Àti àwọn ọmọ rẹ bí alábàáṣiṣẹ́pọ̀ gbogbo. Òrò bẹ̀rẹ̀ jẹ́ kó ṣí dìbò wọ́n. Gbogbo ayé Olúwa bá tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Ogun ẹjọ́ Olúwa bá tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Ogun òfò Olúwa bá tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Jẹ́ kí àlàáfíà rẹ kó jọba. Lórí ọ̀bẹ rẹ bùkún wa. Kí ayọ̀ ọ̀run rẹ bùkún wa. Ó ṣe Ọlọ́run wa. Jésù Kristi Olúwa wa.
pour la grâce que nous avons aujourd'hui. We are fine and we are alive indeed. Nous sommes toujours comptés parmi les vivants. Normalement, la salle devait être remplie. Il prie que le Dieu de son Père, Esprit soit à la vie de la communauté. Also,
Des impressions sont recueillies pour vous qui nous suivez et je profite déjà de ce moment pour vous rappeler que vous êtes bien évidemment sur votre chaîne Homo Célé Voice, exclusivement réservée au relais et à la visibilité de la doctrine de l'Église du christianisme céleste et de toutes les actualités et activités culturelles en son sein. Suivez quelques impressions des participants. We are here today to celebrate our father, Baba Oshofa, a saint.
and bless us. Okay, well, if you're not here today, you're missing. It was awesome all through yesterday till today. It's always a pleasure to be in the presence of Almighty God. And also, as we're celebrating our father, Saint Oshofa, it's a blessing for us as well. And I pray that the blessing, if you're here or not, the blessing meets you wherever you are. I'm happy, extremely happy. It's like I said before, it's always a pleasure to be in the presence of the Almighty God. So I'm happy being here today. Thank you. Nítorí pé ní ní ó pé 36 years tí bàbá wa ẹni ọ̀rọ̀ Samuel Bíléwu Joseph ọmọ Ọ̀ṣọ́fà ó fi ayé rẹ̀. Mo dúpẹ́ púpọ̀ nítorí pé àmì farahàn èèyàn púpọ̀ tí ń jẹ́rìí sí àmì Olúwa. Májẹ̀mú bàbá Ọ̀ṣọ́fà nígbà tó wà láyé ni pé ẹnikẹ́ni tó bá nígbàgbọ́ láti wá sí orí òkè Ìmẹ̀kọ ó di dandan kó rí ìgbàlà àti ìtúsílẹ̀ gbà. Ó sì ń ṣẹlẹ̀ títí di ọjọ́ tèmi. Ìmọ̀ràn sí èmi gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì pàtàkì àwọn ọmọ ìjọ mímọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí farahàn nítorí pé ẹ̀kan ni wá nínú ìjọ mímọ́. Ìjọ mímọ́ ò pín. Pastor AMF Oshofa ó ṣílẹ̀kùnlẹ̀ fún gbogbo èèyàn láti lè máa wá sí ibi tí wọ́n sì bàbá wọn sí pẹ̀lú inú kan. Lágbára náà oníjọ̀mọ́ á kan gbogbo àpapọ̀. Inú mi dùn púpọ̀ fún ọjọ́ ẹ̀ní nítorí pé kíní tó ṣẹlẹ̀ rí ó ṣẹlẹ̀ ní pàtọ́dún yìí nítorí pé àwọn bàbá mi àgbà sí Patrick àti àgbà sí Philip kíní tó ṣẹlẹ̀ àti àgbà sí Ezayi àjọṣe ọdún yẹn papọ̀ láti àná títí dé ọjọ́ èní ni kíní tó ṣẹlẹ̀ rí. Ìdùnnú ńlá ló jẹ́ fún ìdílé Ọ̀ṣọ́fà láti jẹ́ ṣe nínú ìfẹ́ kan àti ìgbàlà kan. Ọlọ́run á ti so ìdílé méjèèjì papọ̀ lágbára Ọlọ́run. Nous sommes ici aujourd'hui pour le souvenir de notre prophète Oshofa. Ça fait exactement 36 ans que notre prophète Oshofa a été enterré. Donc il est mort en 85, il a été enterré le 19 octobre 1985. Donc ça fait exactement 36 ans. Donc chaque année, on vient pour se souvenir de ce jour-là. Nous étions là depuis hier. On a fait un service de chant hier avec veillée, tout. Et ce jour, on a fait un culte à 11h dans la grande part, dans le grand thème là-bas, à 11h. Ma joie a été énorme, vraiment, parce que ce jour, j'ai constaté qu'il y a beaucoup de monde, plus que l'année passée. C'est une bonne chose, c'est le souhait de notre prophète Oshofa. Par ce jour, les bénédictions sont vraiment énormes. Parce que la force qui est descendue ce jour-là, toutes les personnes qui sont présentes ce jour vont recevoir une bénédiction de cette force. Donc, je ne peux que remercier Dieu pour ce jour. Àwọn ọmọ ìjọ mímọ́ borin one of my daddy's song tó ní ìjọ mímọ́ mọ̀ pé yín o ìjọ mímọ́ mọ̀ pé yín o ìjọ mímọ́ níbo lẹ́wà ìjọ mímọ́ o ìgbà mẹ́ta mo ń pè yín o. Well, a dúpẹ́ fún wákàtí ọ̀wọ̀ yìí fún ilẹ̀ tí a wà yìí, ilẹ̀ ìyanu, ilẹ̀ ìlérí. Àwa lọmọ ìlérí, àwa lọmọ yóò sì ṣe. Tí wọ́n ní tí a bá fa balẹ̀ gbóhùn Olú Ọlọ́run wa láti ṣe gẹ́gẹ́ bí àṣẹ. A dúpẹ́ fún wákàtí ọ̀wọ̀ yìí, a dẹ̀ dúpẹ́ fún ìdásí ẹ̀mí. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí ìlérí ẹ̀ kó di múṣẹ lórí wa. Dó gbogbo rògbòdìyàn tó ń ṣẹ̀ lọ́tùn lósì, kọ́ tó ń kóra lọ sílé ẹjọ́ gbogbo ẹ̀. Kò jẹ́ tó ṣẹ̀yìn Ọlọ́run nínú ẹ̀ torí kí ni tọ́lọ́run làṣẹ lẹ́yìn òkùnkùn ìmọ́lẹ̀ àtàn torí ó dàbí gbà tọ́lọ́run dálé ayé ni ó ní òkùnkùn baráyé mọ́lẹ̀ gbogbo òkùnkùn tó wà nínú ìjọ mímọ́ àwa nígbàgbọ́ wípé agbá Ọlọ́run ká pé ògo ìjọ mímọ́ torí ó sọ Bàbá Ọ̀ṣọ́fà ó ní ó kì í ṣe ìlérí rẹ láì mú ṣẹ rántí ìlérí rẹ tó ṣe. A tún máa ń kọrin ní
ènìyàn kò ní agbára lórí ìjọ mímọ́ yìí níwọ̀n gbàtà bá ti rántí pé kò ń ṣèjọ ènìyàn ìjọ Ọlọ́run ni ìjọ Jehovah ni ìjọ Jésù Kristi ni ó ní pé ẹ̀jẹ̀ àmì ẹ̀jẹ̀ Jésù ni for God to give us this beautiful church it took Jesus so much effort iṣẹ́ ni Jésù ṣe adẹ̀dúpẹ́ fún Ọlọ́run Ọ̀ṣọ́fà ni Ọ̀ṣọ́fà gọ́gọ́ ni Jésù bá dá májẹ̀mú kò ń ṣe gbogbo àwọn tí à ń wò yìí ẹni tọ́lọ́ bá dá májẹ̀mú òun ni májẹ̀mú ẹ̀ òun ni ìgbàgbọ́ nípòkè ògo ìkẹyìn ìjọ yìí yóò pọ̀ ju ti ṣáájú lọ. That's my own take in this. Àmọ́ fẹ́ fi wákàtí ọ̀wọ̀ yìí this minute fi ran àwa ọ̀dọ́ àwa youth lọ́wọ́ ẹ jẹ́ ká tẹ̀lé òfin ká tẹ̀lé ìlànà ká tẹ̀lé àṣẹ àwa akọni ìjọ mímọ́ àwa youth akọni ìjọ mímọ́ gbogbo àwọn orin rọ́dọ̀rọ̀dọ̀ tá à ń kọ ká tẹ̀lé òfin Ọlọ́run gbogbo àwọn ìwà tí kò yẹ fún ọmọ Ọlọ́run táyé fi ń wò wá pé ṣé ọmọ ìjọmọ́ lélẹ́yìí nínú Ọlọ́run. So inú mi dùn púpọ̀ lénìí láti rí ọjọ́ ìní gẹ́gẹ́ bí ọjọ́ ìrántí bàbá wa ẹni ọ̀wọ̀ olùdásílẹ̀ ìjọ Celestial Reverend Pastor Joseph Samuel Ọ̀ṣọ́fà. So a gbàdúrà wípé ọ̀pọ̀ ọjọ́ ìní báyìí aṣojú wa. So a lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa nínú ìjọ mímọ́ àwọn àgbà wa fún akitiyan wọn. Bákan náà a tún lo àkókò yìí láti pè fún ìṣọ̀kan Celestial. We want unity in Celestial Church of Christ. So èmi ni ti Paul èmi ni ti Apollo so a fẹ́ kó sí mọ́ à ń gbéra wa lọ sí ilé ẹjọ́ a fẹ́ kí yẹn kúrò ńbẹ̀. So bákan náà a kí bàbá wa ẹni ọ̀wọ̀ olùdarí ìjọ Celestial Church of Christ lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá wa ẹni ọ̀wọ̀ Mobíiná Ọ̀ṣọ́fà ẹ̀mí wọn á gùn fún wa. So a tún lo opportunity láti sọ fún àwọn àgbà láti rántí àwa ọ̀dọ́ nínú ìjọ mímọ́ fún ìpele tó kàn. So gẹ́gẹ́ bí bàbá Ọ̀ṣọ́fà ṣe fi lélẹ̀ àwọn ohun tí ó yẹ láti mú ṣe hospital wà nílùú ìtafẹ́ kọ́ sí báyìí airport wà ń bì school wà ń bì so gbogbo àwọn nǹkan tí bàbá Ọ̀ṣọ́fà fẹ́ ṣe sílùú yìí igbó ló kàn kún gbogbo ẹ̀ lọ so kò sí ìsì tí amúṣe ń bẹ̀ á bẹ̀ wọ́n ó pọn dandan afẹ́kọ́ bá wa fi eléyìí sí ọkàn ọjọ́ ọ̀la àwa youth ní Celestial so la fẹ́ kó jẹ wọ́n lógún Jésù Olúwa wa lẹ́ẹ̀kan sí Celestial youth Ìlọrin. mi tó àmísà bàbá tán báyìí égbè báyìí ìwé 36 léèdì pàpà tó àyígbà èjì donc mi tó àmísà lọ báyìí náà wé lọ ní iye ètò kọ́ ẹ̀ máa fi náà rẹ̀ iná sùkú gà mọ̀ àmọ́ mẹ́pẹ́ léde wa lọ mi dọ́pẹ́ náà yẹ tèyẹ gbẹ́yìn Ọ̀ṣọ́fà ó tún ẹ̀yìn ló wa àmọ́ ó dẹ̀ tí ẹ̀ dọ́mọ̀ kòdé jà mọ́ náà bí ẹ̀kọ́ mẹ́rin ẹ̀kọ́ náà iná wa wá iná sùkú gà mọ̀ ẹ̀ wéé mẹ́ tán ẹ̀ yọ̀ǹ gà kòdé kọjá mẹ́ bẹ́ wéé mẹ́ pẹ̀tọ́ sùkú gà kòdé kọjá ẹ̀ di píparẹ́ èkó ìtàn ẹ̀ yọ̀ǹ gà kòdé kọjá ọmọ àgùnbílẹ̀ yìí wá celebrate Ọ̀ṣọ́fà about unification of Celestial Church of Christ. God will unify His church Himself. This phase we are going through, Papa had already said it, that it's a short snake, and He told us the translation of His state that there will be turbulence in the church for some time. So I believe this is the turbulence time, and I believe the turbulence is going to end, and the glory of God will be shown. Ní à ń ṣe ayẹyẹ ìrántí ọjọ́ tí a sin olùdásílẹ̀ ìjọ mímọ́ yìí Reverend Prophet Pastor Founder Samuel Bíléwu Joseph Ọ̀ṣọ́fà. Lẹ́yìn tá a ṣe ẹ̀sìn dúpẹ́ tán láàárọ̀ wọ́n ṣe ẹ̀sìn ayẹyẹ oúnjẹ ní báyìí nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lénìí nìyẹn àwọn ètò yẹn ti bẹ̀rẹ̀ láti àná a ṣe nǹkan tá a máa ń pè ní service of songs nígbà tá a parí ìyẹn tán a wá ṣe ètò orin kíkọ tí a ṣe mọ́jú òní ká tó wá ṣe ẹ̀sìn ìdúpẹ́ láàárọ̀ yìí adẹ̀ ń ṣe ẹ̀sìn adẹ̀ ń ṣe ayẹyẹ jíjẹ àti mímu lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ìmẹ̀kọ. Inú mi dùn púpọ̀ láti wà níbí lónìí nítorí kì í ṣe gbogbo ala lórí ọ̀fẹ́ láti rí papa nígbà tó wà láyé ọdún kẹrin 36 years lélẹ̀ tó ti papòdà irú èmi báyìí wọ́n ti bí mi ń gbà yẹn ìtàn la gbọ́ àmọ́ nítorí
agbára tó ń ṣiṣẹ́ nínú papa ó wà síbẹ̀ sí inú mi dùn láti wá yọ ayọ̀ ìrántí ẹni tá a mú lọ sọ́dọ̀ ní ayérayé ẹni tí kò ṣiṣẹ́ ní ìrìn àjò ẹ̀ nígbà tó wà láyé ẹni tí agbára Ọlọ́run bẹ nínú ẹ̀ tó fi ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni nítorí ẹ̀ inú mi dùn láti wá síbí kí mi náà bá lè rí iṣẹ́ ìyanu tèmi gbà bẹ́ẹ̀ ni. Papa Ọ̀ṣọ́fà sí gbogbo èdè bọ̀mí wá bọ̀mí lọ́mìnira náà àyà jíjẹ mi pàṣẹ àzọ́dẹ wà lẹ̀ àzọ̀ kú àzọ̀ èsìso bọ̀ mi tún lé mi àtòkú tán ní wọn àkúrò gbẹ tọ́jú sí tòkú tán ní iná mẹ́ni ọ̀ mi bá bó mi nù àyà jíjẹ mi wọn àyà jíjẹ mi lè Papa Ọ̀ṣọ́fà sí ìwé ìwẹ̀rù àìkú pa mẹ́kọ̀ tán jí mi ìwádìí Papa ṣẹlá ṣerú tè ọ ekɔn eta yi di de eɖo kɔn ɖo kpɔ wɔ nya kun o kɔn ɖo kpɔ mɔ kɔtɔn ɛɖo bibi yɔ bɔn mi bibi yɔ ɖɔ dzimi de be gbogbo sɛ gbeɖɔvɔ sɛ ɖɔvɔ de eɖo dudɔ mi agbɔn mi o mi ba bonu eni kpɔn ɖo Papa Gérard si eni zu afɔ ɖo Papa Gérard si afɔ mi gbɔdo gbigbɔ wanyi tɔn ni jíjɛ yi ɖo agbɔn mi gbigbɔ wanyi tɔn ni jíjɛ agbɔn mi oyin nu ɔnu de ba mi de mi la mo ɖo agbɔn mi. Indo gbogbo wọn yìí tó máa ti hàn níbà mí lọ́mí sí mọ́ àmọ́ ètò máa wù Papa Ọ̀ṣọ́fà kan ẹ̀ náà bí ọ̀nà níbi ṣẹṣẹ bọ̀ gbogbo wọn yìí tó náà mọ̀ mímì. Àyà jíjẹ ṣe dé takò àìkúgbà Papa Ọ̀ṣọ́fà mẹ́kọ́sẹ́ gbogbo àjọ tuntun náà ní pípé dé mi ní pípé òtítì bẹ́ẹ̀ dò yìí ṣe bẹ́ẹ̀ wá edo ndidi bó wá àìkúgbà mẹ́kọ́ tó ń jí ọ ndé bẹ́ẹ̀ di ẹ̀rọ náà mọ̀ wọ́n dandandandan. Meni ewa wu ni ma se edo tàbí komisi ni ba na ito na iton ba edo to na iton ba jin ro ni se gbogbo wọn si nínú pẹ̀sán iton bo ni penu kun lo ni gbe ton o se wa penu kun lo ni wo akunu gbe to na se de ton ni ka yi se ro yen o mo yen ton me po le je so na ye ton do jenwe do Jesus sin come. We are here because of our father, the members of our father. So may God be with us. Today I'm very, very happy. As I'm here today, I'm very, very happy to see today. And God is going to bless all in Jesus' name. We shall be heard. We will not be failed. Everybody come here today. May God bless everybody. Me, I'm happy, and as I'm here today, I'm very, very happy. I give glory to Almighty God. May God be with us. And I pray, may God let all this our community to be well in Jesus' name. Okuno chikuye wi agunson lo tonton dro. Bo we gba tonu kunu ko to didi ba mi ton da ho do aito agunson lo tonton yi. Afọ mi o me ko ton kure de kan. Sonso gbon we mi wa nde nukun mi ton mi mo sonso gbon le. Mi osun mi oyun e. Aya jije pipa kodo e ba si ode nunu inale kokule koto yi eso aje gbe da ho pàtàkì lọ́wọ́ yin dodo mi mo me da ho mi ton da ho le me ho aguntan le kodo révérend Papa de Auguste me do ranson e ba si agunno jile ye upo mi po ena poto egbe to e ba ti church ho da ho lo me do ba sisen do po okuno we do agun eto ayi e ka wule awu kon do potan na o so gan ton yedo agunwe de oyin do kuda icha do po o deme mi o me kuna godoro zoni ede be ni no mona mi kaka so ina mi du beto to gbe we mi osun to vi mi to len so du beto to godo mi osun to ga o me unchi we ndo na to pe do na okun do azodi be ni free o ayaje ko na. We are doing the remembrance of our Reverend Pastor, the founder of this church, of this church, Celestial Church. That is what we are doing today. Now, my message to all the people that come from Francophone countries and from the Republic of Benin is that they should hold Celestial Church, the God of Celestial Church of Christ, very well. Once they hold it very well, there will be no problem for them in Jesus' name. Celestial remains Celestial. And our leader and our shepherd, the head shepherd, is Reverend Odino Friday Ọ̀ṣọ́fà. What I want to tell the people of Celestia is that they should all cooperate with themselves, with the Reverend Pastor, and to keep the commandment of this church of God. If they do that,
whatever they are doing will be going on very fine. That is my advice. Just keep the commandment of God in Celestial Church. Worship God in time you're supposed to worship. That's all. I'm very happy. I'm very happy today for Celestial Church, especially for today that we remember, and we are doing a special service for the founder of this great church. I'm very, very happy that I'm a member of Celestial Church of Christ. L'initiateur de cette démarche, le responsable de l'association œcuménique Jésus me voit de Papa Gérard, laquelle entreprise pour l'unification, la réconciliation et la collaboration des deux bras de cette église venue des cieux, si celle-ci devrait être comparée à un être humain. C'était le contenu paraphrasé de son message. Suivons. Si l'église céleste était une personne debout comme ça, selon moi, mes analyses, je vois que cette personne-là, qui est l'église céleste, sa main droite, c'est le Bénin. Et la main gauche, c'est le Nigeria. Ça, c'est mon analyse personnelle. Ce qui m'a amené à forcer la famille Agba aussi, à assister à cette cérémonie. Je dis et je répète, l'église céleste, si c'est une personne, si je représente l'église céleste pas une personne, selon moi, mes analyses, je vois que la main de cette personne, les deux mains de cette personne, ça ne représente pas le Nigeria et le Bénin. Et papa même nous a tracé ça, il nous a démontré ça. Mais on n'a pas eu le flair, l'intelligence, l'arrière-pensée de saisir ça. Qui est quoi? Les deux mains ne peuvent jamais faire quelque chose séparément. Ça ne va pas marcher. Pour construire quelque chose, si la main droite prend, la main gauche doit soutenir ça. Et c'est ça qui va construire. Une main droite, une seule personne ne peut pas se lever et prendre une main droite et dire qu'il va construire quelque chose, c'est faux. Ça va de pair. Donc, l'église céleste est bien vrai, c'est né au Bénin. Donc, c'est la main droite. C'est pourquoi il dit c'est la main droite. Et papa a fait 29 ans au Bénin. Mais pourquoi Dieu ne l'a pas laissé finir sa vie au Bénin? Et il est revenu au Nigeria, fait 9 ans seulement. Et regardez ce qu'il a fait au Nigeria pendant ces 9 ans. Il n'a pas fait ça au Bénin. Disons-nous la vérité. Donc, comme il a trouvé la main gauche, il a construit, ça a porté. Je vous dis, ça a porté. Donc, que le Bénin et le Nigeria sachent que la suite de l'église céleste, c'est eux. C'est les deux mains. Le Bénin pense qu'il va faire quelque chose sans le Nigeria. Non, c'est faux, ça ne peut pas marcher. Ils n'iront nulle part. Ils vont tout faire, ils vont construire, ils iront au sommet, mais ça va être Bénin. Le Nigeria également va penser qu'il peut faire quelque chose de l'église sans le Nigeria, sans le Bénin. C'est faux. Ils vont tout faire, ça va écrouler. Mais si les deux se mettent ensemble, non, l'église va porter. Et c'était le plan de notre père, Joseph Bilim Samuel Oshofa. Ça, c'est très important, nous devons comprendre ça. Que le Bénin sache que le Nigeria est son soutien. Et nous devons rester ensemble. Le Bénin et le Nigeria doivent rester ensemble pour soutenir l'église, pour porter haut le trophée de l'église. Si nous venons, si nous voyons les ordres de culte de l'église céleste aujourd'hui, s'il y a différentes sortes d'ordres de culte aujourd'hui, c'est le Bénin et le Nigeria. Ce que les gens viennent chercher au Nigeria, c'est différent de ceux qui vont au Bénin chercher les ordres de culte. Prenons la Côte d'Ivoire, je remercie Dieu. Et il est en train d'utiliser quelqu'un pour unir la Côte d'Ivoire qui est en train. Il fait beaucoup. Je remercie Dieu. Comment? Si le Bénin et le Nigeria s'assemblent et fait un ordre de culte unique, que quelqu'un aille au Nigeria, s'il prend, c'est la même chose que celui qui ira au Bénin prend l'ordre de culte du Bénin. Ça va être la même chose. Et comme ça, inévitablement,
les autres de culte, nos cultes qu'on a l'habitude de célébrer, ça va être les mêmes partout. Et posons des pas d'unité. Que les deux têtes, le Bénin ne cessent de discuter. Mettons les pas, des actes, posons des actes concrets. Et c'est ça que la famille Agbaousi a fait aujourd'hui. Ça, c'est une grande joie pour moi. Et c'est une grande joie pour ceux du Nigeria. Quand je les vois, je vois le Nigeria, voir la famille Agbaousi, je vois qu'ils sont vraiment contents. Ils sont à l'aise. Ils se voient. La famille Oshofa, quand on dit Oshofa, on dit Agbaousi. C'est les deux grandes familles de l'église. C'est le diable qui est en train de nous dribbler. Et s'il plaît à Dieu. Papa même est à l'œuvre. Laissons Dieu. Papa Oshofa même est à l'œuvre. Et il va le faire. Et l'église sera unie. Et l'ordre de pluie sera le même partout. Et comme ça, l'unité va arriver. Donc je tiens à dire ça, à démontrer ça. Que le peuple de Dieu soit fier que Papa Oshofa est à l'œuvre présentement. Que béni le Seigneur. Ainsi s'achève le News Flash Imeko News consacré à la célébration du culte du 36e anniversaire d'inhumation du prophète pasteur Samuel Bileou Joseph Oshofa, fondateur de l'église du christianisme céleste, et nous sommes convaincus que vous avez aimé ces 2 numéros partagés avec vous. Nous vous invitons donc à les partager aussi avec vos contacts et surtout, n'oubliez pas de vous abonner à notre chaîne pour de plus beaux. Que Dieu nous garde. Amen. Shalom.